kasan iroyin ojokanri kamil abdurrahim loniro yin ajele to idibo ile yi difidi farajin re mule lati seto idibo ti yo lo ni rowo rose ti ko si ni le jamba kan ninu lodun tun bo alakoso fun eto iroyin ati line lawyer awon oludibo ninu ajele to idibo ile yi ogbeni festus okoye ẹni tó sojú alága àjọ náà jọ̀gbọ́n mahmood yakubu ló fi ìdí ìdánilójú yìí múlẹ̀ lásìkò ìfikùnlukùn pẹ̀lú àwọn oníròyìn ó fi ìdí ìdánilójú rẹ̀ múlẹ̀ pé àjọ elétò ìdìbò ilẹ̀ yìí yóò gba gbogbo àwọn ẹ̀rọ tó ń sọ ojúlówó olùdìbò kó tó di ìparí ọdún yìí bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn ẹ̀rọ náà ni yóò wà lábẹ́ àmójútó tó péye lọ́nà àti dènà ìkọlù látọwọ́ àwọn jàǹdùkú tí wọ́n ń kọlu àwọn ọ́fíìsì àjọ elétò ìdìbò ilẹ̀ yìí káàkiri orílẹ̀-èdè nàìjíríà ó fi kún pé ní àkàtà àjọ elétò ìdìbò ilẹ̀ yìí làwọn ẹ̀rọ náà yóò wà àmọ́ tó jẹ́ pé àwọn káàdì àwọn olùdìbò ni yóò sì wà lákàtà báńkì àpapọ̀ ilẹ̀ yìí àjọ ìṣọ̀kan àgbáyé ti yọ̀ǹda mílíọ̀nù mẹ́wàá dọ́là látinú owó tó wà fẹ́tò ìdẹ̀rùn ọmọnìyàn àti èyí tó wà fọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì láti fi ṣèrànwọ́ fún àwọn tí wọ́n fara káásá ìṣẹ̀lẹ̀ omíyalé káàkiri orílẹ̀-èdè nàìjíríà ìròyìn fi hàn pé ìdajì nínú owó náà ni wọ́n lò láti pèsè omi ètò ìmọ́tótó àyíká ètò ìlera ilégbèé àtàwọn ètò míì fáwọn èèyàn tó lé ní 1,260,000 àwọn èèyàn ní ìpínlẹ̀ borno yobe àti adamawa tọrọ ìṣẹ̀lẹ̀ omi yalé ṣàkóbá fún tó fi mọ́ ọ̀rọ̀ ìjà ọ̀rọ̀ ibi ọ̀pọ̀ àgbàfọ́ mẹ́kẹ́ àti àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà gẹ́gẹ́ bí alámòjútó ètò ìdẹ̀rùn náà ọ̀gbẹ́ni matthias simale ṣèwé lásìkò àbẹ̀wò tó ṣe sí anambra àti adamawa tó fi mọ́ bayelsa níbi tó ti rí àwọn kan tí wọ́n làkàkà kí wọ́n tó rí oúnjẹ jẹ tí wọ́n sì tún ní ìpèníjà omi tó mọ́ garamu ló ṣokùnfà ìgbésẹ̀ ọ̀hún ọ̀gbẹ́ni matthias fi kún pé owó náà yóò tún kún 5,000,000 dollars tí àjọ kan tó wà fẹ́tò ìdẹ̀rùn aráàlú ṣe tẹ́lẹ̀ lórí ìpèsè nǹkan ìrànlọ́wọ́ fáwọn tí wọ́n fara káásá lálórí omíyalé àtàwọn ìṣẹ̀lẹ̀ míì ìjọba àpapọ̀ ti ṣàlàyé pé ohun ò dá sí àbájáde ìwádìí tí àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ tó ṣe kókó gbé jáde nítorí pé ó jẹ ìjọba lógún láti ní àwọn àkọọ́lẹ̀ tó nítumọ̀ fún ìgbésẹ̀ tó yẹ mínísítà kejì fún àgbékalẹ̀ àbẹ́ ètò ìṣúná àti ààtò ọmọọba clem agba ẹni tó sọ yìí di mímọ̀ lásìkò tó ń ṣíde ètò tó ń sàmì nípa àyájọ àkọọ́lẹ̀ tó ṣe kókó nílẹ̀ áfíríkà tọdún yìí làbújá èyí tààrẹ muhammadu buhari ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ àkọọ́lẹ̀ láti àjọ àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ tó ṣe kókó fi hàn pé nǹkan bíi 1,347,000 àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà ni wọ́n ń gbé nínú iṣẹ́ àtúnṣe láì fi ti owó ribiribi tí ìjọba ti ń ná lórí ètò báńtánṣẹ̀ ṣe mínísítà ṣàlàyé pé ó ṣe pàtàkì kíjọba ọmọ pàtó àwọn tí kò rọwọ́ orí lórílẹ̀-èdè yìí kó lè mọ ọ̀nà tí yóò gbà ṣèrànwọ́ fún wọn ó wá ṣèlérí pé ìjọba àpapọ̀ yóò tẹ̀síwájú nínú ojúṣe rẹ̀ láti máa ṣàtìlẹ́yìn tó yẹ fún àjọ tó ń mójútó àkọọ́lẹ̀ tó ṣe kókó kí wọ́n lè máa túbọ̀ ṣàlàmúṣẹ wọn àjọ àbọ̀rẹni làbòlú ní ìpínlẹ̀ rivers ti gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ akẹ́rù márùn kan tó sì tún fi kélé òfin gbé ẹni afurasí kan tí wọ́n fẹ̀sùn kàn bíi ẹni tó ń jí epo wà ọ̀gá àjọ àbọ̀rẹni làbòlú ní ìpínlẹ̀ rivers michael oga ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ àjọ náà olúfẹ́mi ayọ̀dẹ̀lẹ̀ fi síta ní port harcourt ó ṣàlàyé pé iléeṣẹ́ àjọ náà gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ akẹ́rù ọ̀hún pẹ̀lú ẹ̀sùn pé wọ́n kó àwọn epo pẹtiró láì gba ìwé àṣẹ àtàwọn ìwé tó ṣe kókó ọ̀gá àjọ náà fi kún pé ẹni tó jẹ́ ògbúkù nínú àwọn ẹni afurasí náà lọ́wọ́ kílẹ̀ òfin àjọ nscdc bá fún pé ó kó àwọn ẹrù tí kò bófin mu bíi oúnjẹ àtàwọn èròjà epo rọ̀bì sínú ọkọ̀ akérò ní port harcourt wá kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń lọ́wọ́ nínú ìwà ọ̀daràn pé kí wọ́n jáwọ́ nínú ìṣesí bẹ́ẹ̀ tàbí kí wọ́n fimú kàtà òfin àjọ tó mójútó ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbà lágbàáyé ti sọ pé kò ní sáàyè fún títa ọtí líle níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé láwọn pápá ìṣeré mẹ́jọ tí
ti idije na yo ti waye ni Qatar. Iroyin fi han pe ajo FIFA kede eyi saaju idije ti yo bere lola lasiko ti ko agbabolu Qatar ti Ecuador yo pade ara won ti won si se oro na ni kokoko ta ran pade ti pe kenikeni ko ma ta se agere si ase ohun ajo to mu dudo idije bolu alafete galagbaye so pe ipinu na waye ni bamu pelu ohun ti o lede to gbalejo idije ohun fe o fi kun pe awon aye mi wa ti won o ti ma ta awon ti yato si awon papa isere ta won idije ohun yo ti waye asoju ile America lori oro aye pada oju ojo jenkeri ti farakasa arun COVID-19 nibi apero pataki lori oro aye pada to de ba oju ojo yi to waye ni Egypt. Iroyin fi han pe ailera keri ton pa kan isoro ijiroro na eyi ti won kede pe yo pari lana amo ti aye pada te ba ni bayi ti ijiroro na ti fe fori sanpan latari oda owo awo lokun lawon orilede ti ayipada oju ojo ti sakoba fun agbonso fun Kerry Whitney Smith lo fidi eyi mule pelu alaye pe life bi Kerry ti se gba bere ajesara tun dina ajakale arun corona ati okan jo kan igbese to ye sibe o tun fa kansa arun te yi si mu ki won fi gigun ipade apapo lori oro ipinija lari ayipada to deba ojo ojo na. Iroyin Ojokanri wa fun ti takoko yi ko ju ba ile pade wa laago marun koja aseju 15 nigba ta mo mu iroyin role wa fun yin titi igba na e ko si lona.